Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Ìwé ìyìnrere ti Jòhánù orí kẹfà bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kọkànlélógójì títí fún kọ̀dínlọ́gọ́ta. Nígbà náà rí ọmọ Júù dẹ̀ ń kún sí Jésù. Túdàfọ́ wírun ọ̀fọ̀ òun rúnrún jẹ́rìí tí ọ̀run sọ̀kalẹ̀ wá. Ààyè kọ́ ìmá gbéra rárun ọ̀fọ̀. Àbẹ́ẹ̀sì Jésù rí ọmọ Jósẹ́fù yá àmúlé rẹ̀ tó ń ti ba rẹ̀. Kí dẹ̀ ṣe kó ń gbé ọ̀fọ̀ àjùlé ọ̀run rún tún sọ̀kalẹ̀ wá. Kí Jésù ìdáwọn nòun ọ̀fọ̀. Ẹ má wulẹ̀ kùn láàrin ara rẹ̀. Ẹ sọ ní kan nírè lè wá sọ́dọ̀ rẹ̀ mi. Aláìsí ọ̀fọ̀ sí bàbá rẹ̀ rán mi wá sáyé. Bá wá sọ́dọ̀ rẹ̀ mi. Rèé ṣé gẹ̀dẹ̀ rè èmi adẹ́rùn palẹ̀ nú kẹyìn ọjọ́. Aṣá àti kọ́ inú ìwé ọ̀wọ́n wòlíì ọ̀fọ̀ àkọ́dédé wọn bá láti ọ̀dọ̀ Olódùmarè wá. Túdánẹ̀ ọ̀nẹ́kọ́ní rè bá ti gbọ́ ráadẹ́ ti ọ̀dọ̀ bàbá kọ́. Òun rán wọn rè ń tọ̀ mí bá. Ọ̀nẹ́kọ́ní sì rí bàbá rí. Àyàfu ọ̀ní rè ti ọ̀dọ̀ Olódùmarè wá. Òun nú kan ṣoṣo rè ti rí bàbá. Lóòótọ́ rí mo gbin mẹ́. Ọ̀nẹ́kọ́ní rè bá gbà mí gbọ́. Ó ti nẹ́ òye àìní pẹ̀kun. Èmi rí orun jẹ́ òye. Ọmọ bàbá ńlá rẹ̀ wọ́n jẹ́ máa nànà gíjù. Wọ́n dẹ́kù. Èmi rí orun jẹ́ rè ti ọ̀run sọ̀kalẹ̀ wá. Kẹ́mẹ́ kò lè jẹ nínú rẹ̀. Kẹ́ má bàa kú. Èmi rí orun jẹ́ òye náà. Rè ti ọ̀run sọ̀kalẹ̀ wá. Ọ̀nẹ́kọ́ní bá jẹ́ nínú orun jẹ́ yìí. Ayé títí láéláé. Orun jẹ́ náà rè mí dẹ́ máa furun ẹ́. Di ara rè mi. Ń wùyè ara yé. Túdánẹ̀ rí ọmọ Júù bá ara wọn jiyàn ọ̀fọ̀. Ọmọkùnrin ẹ̀ṣẹ̀ máa fu ara rẹ̀ ní láti jẹ. Náà dé náà rí Jésù gbé wọn ọ̀fọ̀. Lóòótọ́ rí mo gbé mẹ́. Lè ṣe ọ̀fọ̀. Ẹ̀mẹ̀ bá jẹ́ ara ọmọ ònìyàn. Kẹ́ndẹ́ rí dájú ọ̀fọ̀. Mẹ́ mú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀mẹ́ lè nẹ́ òye nínú mẹ́. Ọ̀nẹ́kọ́ní rè bá ti jẹ ara mi. Rè bá dẹ̀ mú ẹ̀jẹ̀ rẹ̀ mi. Ó nẹ́ òye àìní pẹ̀kun. Adẹ́rùn palẹ̀ nú kẹyìn ọjọ́. Túdà ọ̀fọ̀ ara mi lórun jẹ́ lótìtọ́ àti lódodo. Àti ẹ̀jẹ̀ mi òun rí ohun mi mú lótìtọ́ àti lódodo. Ọ̀nẹ́kọ́ní rè bá jẹ́ ara mi. Rè bá dẹ̀ mú ẹ̀jẹ̀ rẹ̀ mi. Òrùngbẹ́ ní gbẹmọ. Èmi adẹ́ máa gbénu rẹ̀. Gẹ́gẹ́ bí bàbá aláàyè ìran mi. Rè mi ò dẹ́ yè nípa bàbá. Bá gẹ̀lẹ́ rí ẹni rè bá dẹ̀ jẹ mi. Pẹ̀lú anẹ́ òye nípa mi. Kúvi rí orun jẹ́ náà rè tí àjùlé ọ̀run sọ̀kalẹ̀ wá. Èyí ṣe bá wọn bàbá ńlá rún ẹ ti jẹ màá náà. Wọ́n dẹ́ padà kù. Ọ̀nẹ́kọ́ní rè bá jẹ́ orun jẹ́ yìí. Ayé láéláé. Orun èrí Jésù dẹ̀ wì inú sinagogu. Òun ti ń kọ́ wọ́n ní Kapanọ́mù. Olódùmarè kò bùsì gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.